Oh, Jesus.
Ogun wa yele oli. Ogun biwa dani. Fun odidi odun kan ni o fi tiya. Mo dupe lowo Olorun. Mo dupe lowo Olorun tori pe Olorun je iya re inu aye mi. Akoko, ope akoko mi niyan. Mo ti rin. Irora melo ni mo fe so? Otale. Otale. O da mi ta mo du e. Mo bere si ni ra ni ko nto. Sibe na. Oju kan na lo wa. Ba ti mo sun sori be ni fo ni odun kan na ni ki ma do. Mo ti je gbese sile lo hospital. Mo si lu mo ti je gbese o ni po lo. Ti o wa ko sun kale ni. Mo ti ko wa sile. Olorun te je koro mi go e se mo dupe. Mo dupe lowo Ilaji Foundation. Mo dupe gidigan. Owo ile ifo so ten. The school so ji nikan ni won pe fun wa. To mo pe Olorun to se le yi. Mo pe yo tu se ju be lo. Won ni ko sowo dressing be. To go bed la fe so 5000 naira ni pade. Ki ni mo fe so. Ṣùgbọ́n mo dúpẹ́ torí pé Ọlọ́run lo bàbá mi, wọ́n ní Ọlọ́run lo ìjọba bílíọ̀nù náírà, ó lò wọ́n fún mi, wájú náà làwọn máa lọ. Mo gbàdúrà wípé ẹni kankan nínú wa, ẹni kankan nínú ẹ̀yìn ìyá àti bàbá rẹ̀ ní sọmọ rẹ̀, ẹ̀ ní sọ ogun nù. Mo dẹ̀ wá tún wá ń ṣe ìlérí náà bí Ọlọ́run ràn mí lọ́wọ́. Nígbà tí Ọlọ́run bá rè mí náà lọ́wọ́, tèmi náà bá dé ipò ńlá láyé, èmi náà máa ran àwọn lẹ́sìn ìbílẹ̀ lọ́wọ́. Ṣé gan mo dúpẹ́ o.